abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa ti mo fi sako igbala olorun mustafa o Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa soruko Oluwa ile iso agbara ni olododo sawo be se loye oye eja tun ka lo eja lo ni iriri imolaro wa agbara la olodumare awon aranse Olorun alaye ti wa nle lati bo wa pelu oro Olorun pelu adura pelu ise ami ati ise iyanu ti o gbowo won sise tiyin ni ke ti ni igbagbo to muna doko to jiran denu be se nwo wa 10:30 sile lati gbo wa loruko Jesu oro yin ma dayo eyin gangan le ri ko eje Olorun alaafia to wa pelu gbogbo eniyan to ngbo hun mi ibo lo wa lowo lowo to ti gbo mi Olorun anu o ma sile kun anu fun o amen loruko Jesu o ma sile kun anu fun amen anu ma fun laye amen anu ma fun laye amen oni ma lojo anu bi bele wi pe emi o sa anu fun awon ti emi o sa anu fun lara awon to ma ri anu gba ni iwo wa tori oro anu jade ti re ngbo o de du kokokokoko loruko Oluwa le mo so fun pe le ko anu ti re o si lo ne amen ha mo lo ti si bayi amen o ti si amen o ti si amen o ti si amen o ti si amen wa dura amen yesu Oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP baba sebi oba lati ijo Cedar Pagodi Church Land of Reality ti olujo wa ni Gbaremu Idiobi Airport area ni ilu Ibadan Ipinle Ekiti ti setan lati gbalejo Oluwa Apostle Dr. SMO Mustafa JP Deo Ekiti for Christ 2021 Open Air Crusade o ti ya o ti ya Ekiti keti etu yaye jade ma bo wa pade ronse Olorun alaye omi mi to mi gbogbo agbaye titi fun se mi ati se iyanu lana woli ti na ni mi ma jo yi ninu e Apostle Dr. SMO Mustafa baba sebi oba Ekiti for Christ Open Air Crusade o ma bere lojo Monday July 19 titi wa Friday July 23 odun yi ni Ekiti Parakwa Pavilion o wa lona New Yin Road lagbe Central Bank Adu Ekiti ago merin role ni soji alagbara nla yi o ma waye lojojumo ma gbe oro aye eto Jesu ni se iyanu bo arugo ojo ti se tan lati danu aduwa re akori soji yi ni divine help iranlowo latoke wa loruko Jesu o ti di dandan ki wa na se bi oba lodun yi ni gbogbo adawole re gba be emi awon wole agbara ni Israel Jesu omo Maria mo pe o tori awon to gbo mi loruko Jesu e sile ko anu fun won amen iranse aduwa re agba amen wa rowo Olorun amen Jesu Oluwa wa amen e ka bo si abala la loruko Jesu ti Nazareth ire ati anu o ma tole loruko Jesu amen ro jide ba mi wodo yin ala akoko wo lo wa nbe apostle eh ala ranse lo je mo pe Olorun se gbeja o eh eni sa wo ìrànṣẹ́ lọ́lára pé nínú lẹ́dà náà òun bá ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ ó pọ̀ lóríṣiríṣi ó wá ń tó wọn bó ṣe ń tó wọn ló wá rí epu kan tó ní kọ́lọ̀ tó pọ̀ àbíbí ti rainbow ó wá láǹfààní àti pa eku yìí bó wá ṣe fẹ́ lọ sọ eku inú ìlú obìnrin kan wá yọ sí pé ó kú oríire o ìjọba ti rántí ìwọ àtẹ́bí rẹ àtàbúlé tó ti jáde wá lọ wò wọ́n lórí móhùnmáwòrán gbogbo asọkọ ni àṣálórun àmọ aláàrẹ sọ fún ọ pé ògbóṣẹ number one sọrí eku tọrí yẹn ìyẹn dára púpọ ìyẹn torí pé eku yẹn túmọ sí wípé sọmọ pé ó ní onírúurú kọlọ bíi rainbow ìyẹn túmọ sí pé àwọn onírúurú ogun tá à ń pè ní àgbàná kòkòrò ajẹnirun tí wọn ń gbà tán wọ iṣẹ rẹ
Oluwa so fun pe ogun yen ti se toro pa loju ala mo gbagbe pe se lo nto onje teyan ba nto onje be loju ala o tun mo si eto totun ati ibuku totun e to fe wole wa ma gbagbe pe o wa so wi pe ijoba ti ranti re mo maworan o ti gbe tan ba ti gbe oro re lori mo maworan loju ala abi lori radio to ba ti gbo baun iyen tun mo si wi pe ìròyìn ayọ̀ àti ìgbéga ó ń bọ̀ níwájú rẹ̀ máa múra sílẹ̀ ìtẹ̀rẹ̀ fẹ́ yí padà tẹ́wọ́ ẹ̀ bọ́ gbàdúrà ní orúkọ jésù ti nasareti ire àti ayọ̀ ó máa tẹ̀ ọ́ lọ́wọ́ lédi evangelist bá mi wọ̀dọ́ yín aláwo ló wà ń bẹ́ẹ̀. Dádì, ìránṣẹ́ obìnrin yìí bára rẹ̀ ní family house wọn. Okay. Ó ní ẹ̀gbọ́n rẹ̀ fẹ́ sin ọmọ lọ sílé ọkọ. Gbogbo ẹbí ló wọ àǹkó gíní. Ṣùgbọ́n òun wọ white. Wọ́n wá bí pé kí ló dé tí ò bá wọn àyókù wọ àǹkó ni tó fẹ́ nìyẹn. Níbi tí wọ́n ti ń palẹ̀ mọ́ ṣuṣun rárá bó ṣe fẹ́ dáná. Bẹ́ẹ̀ ni bàbá kan pe ọmọbìnrin tó wọ white yìí tó láláyè. Ní pé kó tẹ̀lé òun ká lọ wá lọ gba ẹ̀bùn fún ìyàwó. Ó sì tẹ̀lé, ó wá bá rẹ̀ lórí ọ̀kadà. Ọlọ́kadà wá lọ́wọ́ síwájú bẹ́ẹ̀ ló gba apẹ̀rẹ̀ ọ̀sán. Ó sì gbélé obìnrin yìí lọ́wọ́ pé kó lọ gbé fún ìyàwó. Méjì jábọ́ nínú ẹ̀, bẹ́ẹ̀ ni ọkùnrin yìí bẹ̀rẹ̀, ó sì bá mú síbẹ̀. Ṣùgbọ́n nígbà tó ti ń lọ, ọlọ́kadà wá pé padà wípé ẹ ò tí ì sanwó ọ̀kadà, ó lóun bọ̀ kó dúró de òun, kò fẹ́ lọ gbà wá lọ́wọ́ àwọn ẹbí òun. Bẹ́ẹ̀ ló tají. Ele náà dáa, ògo ni fọlọ́run lókè ọrùn. Hallelujah. Béèyàn bá lá irú àlá báyìí, number one, ìwọ́wọ́ gíní tó jẹ́ white. Ó yàtọ̀ sí ti àwọn ẹbí rẹ̀ ìyẹn ni pé a fún ìwọ ní ògo tuntun tó yàtọ̀ tó ọwọ́ ní bàbá tó rán ọ sẹ́yìn kọ́ ọ lọ́gbà ọ̀sán wá kì í ṣe bàbá lásán ìyẹn ni pé oníṣẹ́ ọ̀run òun ló rán oníṣẹ́ ọ̀sán àpẹẹrẹ tó ọgbà ó ṣe bí mo fẹ́ èèyàn kan ìyẹn ni pé a ti fún ọ ní nǹkan tó lè fi tọ́jú ẹbí àti ara àdúrà rẹ ti gba ògo ti ṣẹ́ ṣùgbọ́n mọ́ gbàgbé láti tọ́jú olóore torí pé o ò fún ọlọ́kadà yẹn ní owó mọ́ mọ́ gbàgbé ẹ tó wáyé kó tọ́jú mọ́ gbàgbé o ẹ tọ́jú ẹ ẹ tó ṣe ọ́ láàánú ẹ tọ́jú ẹ ẹ tó ṣe ọ́ lóore ẹ tọ́jú ẹ mọ́ gbàgbé láti san oore fún àwọn tó ṣe ọ́ lóore lórúkọ Jésù mo gbàdúrà ire yẹn á tẹ ọ lọ́wọ́ kalẹ̀. Ami. Mo gbàdúrà fún gbogbo ẹ tó ń gbọ́ mi bí ìwọ bá gbàgbọ́ ire tó ń lépa yẹn ire tó ń lawọ́ sí ire tó ń retí lórúkọ Jésù ó máa gbà padà. Ami. Jésù Olúwa wa. Ami. Ilé ni mo wà, mo gbókìkí Ọlọ́run ṣe tí ọ. Gbogbo ènìyàn ni mo gbàdúrà fún lórúkọ Jésù ilẹ̀ ayọ̀ mọ́ ọ lórúkọ Jésù. Ẹkú lẹ́bẹ̀ ẹkú ọdún ẹkú ọlúdé. Lórúkọ Olúwa ni mo gbàdúrà lẹ́yìn ọlúdé lẹ́yìn ọdún ayọ̀ rẹ̀ máa tẹ̀ ọ lọ́wọ́. Bí ọba ti ń padà tọ́ lọ resume lórúkọ Jésù inú ìgbéga ló máa bọ́ sí. Alẹ̀kùn àánú sí fún ọ. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Now a ń gbàdúrà tó lágbára òun là ń bá bọ̀. Bẹ́ẹ̀ sì ni à ń wọnú ẹ lọ. Àdúrà ló máa ń yí ìtàn ènìyàn padà. Àwọn tó bá ní Ọlọ́run irú tí wọ́n máa ń yàtọ̀. Torí pé agbára Ọlọ́run máa ń wà pẹ̀lú wọn kò sí téèyàn lè dá ṣe láì sí Ọlọ́run tí Ọlọ́run bá wà pẹ̀lú ènìyàn ohun tí ènìyàn bá ń ṣe ó máa ń yàtọ̀ sí àwọn tí ó bá kù. Nímí náà tó aṣọ gẹ́gẹ́ bí ẹni tí a fi ohun àṣẹ rán wípé lórúkọ Jésù ìtàn rẹ máa yí padà. Àmì. Lórúkọ Jésù ìtàn rẹ máa yí padà. Àmì. Now a ti sọ nípa arákùnrin tí a gbórúkọ rẹ̀ ní Jósẹ́fù. Bí ó ṣe ní àwọn ẹ̀là kọjá tó le tó lágbára a ti ń bàbọ̀. Mi ò mọ́rú kọ̀díṣọ̀n tó wà. Mi ò mọ́ tó ń là kọjá. Mi mọ́ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Mi mọ́ tó ṣẹlẹ̀ kọjá. Mi mọ́ tó ń dojúkọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Mi dẹ̀ mọ́ tó ń retí. Mi mọ́wọ́ ẹ̀ tó ti bèrè àánú. Ṣùgbọ́n òun kan ni mo mọ̀. Pẹ̀lú àṣẹ agbára bí wọ́n bá gbàgbọ́ lórúkọ Jésù ti Nasareti ògo rẹ ó máa já gbangba. Ìyá tó bí ọba ẹyin gẹ́gẹ́ tí ẹ fi falẹ̀ ẹ kì í mọ́lẹ̀ káì ẹ gbọ́ mi lẹ́ẹ̀kan sí. Àní tó ọba gbàgbọ́ àṣẹ ni mo rán jáde ìtàn rẹ máa yí padà. Ìtàn rẹ máa yí padà. Ìtàn rẹ máa yí padà. Sọ mọ̀ pé Joseph oh my God àwọn èèyàn ti rò pé tiẹ̀ ti tán nìyẹn o. Wọ́n ò mọ̀ pé gbogbo rẹ̀ tẹ̀sẹ̀ dé ni. Bí wàhálà yìí ẹ̀ ṣe pọ̀ tó ọlọ́pàá pàdánù tọ́lọ́run bá dá Jósẹ́fù lóhùn pẹ̀lú adúrú ìpọ́njú yẹn ọmọ àdá ọlọ́run. Ẹni tí wọ́n ti tìtìtìtì wọ́n ti dáge jù látàgé jù wọ́n tà lẹ́rú wọ́n tà lẹ́rú wọ́n tó wà tà lẹ́rú
lati be oda afin ninu afin o je olori lati be odo gba ewon won tun mo sinu eho ninu ogba ewon ibe lo wa ase olorun papa le ranti e ah mi mo boyo be ri picture dani mo fe gbadua ni mo de fe ran asejade to ba ri pe olore je ranti eniyan ke se lasan o olore dede ranti eniyan o awon olowo won ni kata ba fo won se pa beni won fe fo won yen fu o tori pe won ni budget fu owo ti o wa lowo won to ba ri enikan to ba wu o to ba se o lanu to ba ri enikan to ba wu o to se olore adua re gba ni ki de se lasan oju ere ni beni ase kan lo ma njade mo de fe ran ase jade ma fe ko ni picture ko je personal one mo ma fi gbadua titi dojo Sunday beni bi olua ti be ti emi e wa na wa ju olua ti emi do aye re ma fon loruko Jesu amen olore ati alaanu yen won ma bi aworan e lo ba ati fe wa wo mi dada beru adaya ku abaru inna yaroke dia mo palace ni ani aworan ese won lati gbe han eni ti o si e olaanu ase kan lo ma se be e bo ti be lara re to sapamo ti aye o je kan ri ogo ti be lara re ta ye dowo bo ti wa je kan ri kiki ko gbagbo loruko Jesu ti Nazareth mo wi loni pe ase yen ma buja de wa amen omo kun ye awa ni ogba ewon egbo en ti be ro gba ewon bo la se fe ran ti e e ja lo check e mo wa no Genesis chapter 41 ese kesan e mu jade kan la ko sibe yes nigba na ni olori agbo ti wi fun farao pe e ma gbo ta ba n so nipa olori agbo ti awon yen won lenu la fi o won sumo oba tori enikan to ba fu oba lo nje to ba fu olowo lo nje o ni oro fatiba soro en to npe oti fu o ni gbogbo bi to ba lo laye o je ma lo ni to ba fe travel o je ma lo ni tori pe ohun lo ma nbe oti fu en to ma gbonje fun eniyan en teyan ni igbagbo ninu etulo ohun ni to gbonje fun eniyan o je ta prepare to won de gbe wa o de gba o de je o trust fear patapata but man yen ni ati se ni wa ju oba o de den to wa ran lo sewon ohun ati Joseph won jo wa ni ogba ewon tori pe awon to ba ti je pe nipase oba na se lo sewon ibe na se special made fun awon to ba se oba ibe na ma gbe won lo lati be won le pa won afi le jare ka lo gbe ori won ko si se le so fun won so ireti won iku ni abi ka ku sibe won ni ireti miran sugbon e ma gbo nkan to kun yen so yes emi ranti ese mi loni e ma gbo o ni emi ranti ese mi loni enikan be to je wi pe o ti se nkan rere fun sugbon ti o ranti e o ti gbagbe e be ni lo to wa ma ro ko se sugbon ko le ranti ko le mo iwo nikan se lati mo gbadua ti a se ma jade si ara photo yen gbogbo program ta se patapata lo se o gbodo ma mo photo yen dani eni ti o se o lanu agbodo fi aworan re han to ba ri olowo eyo kan eyan bi egberun lo wo gure lodo ti e en ta ba sile fo sile won ni won ma se fun e ba mi ka kilo sele farao bi du si awon mo ajo re yes o ti fi bi sinu tubu o de fi agbo ti sinu tubu yes ni ile tubu olori eso ni ile tubu olori eso emi ati olori alase e ma wo beyen o olori eso en to buru julo ninu awon woda won mo ma monitor awon to ba wa ninu ogba won ti kabiyesi won mo pe eyan le sala ise en to ba ti se ba ti pa de mo bayi won dinu ogba won yen di jam ibe no ma ju si so ireti e to ba tin jade nbe o fe lo kuru aban fe lo bury e won ni ireti kankan tori pe obo ki ranti won ti o ba je pe ase kan fe mu won jade yes awon si lala ni oruko na awon wa lala ni oruko na tori pe awon meji lo se yes emi ati ohun emi ati ohun yes awon lala awon lala olukuluku bi ituma lati re olukuluku bo se lala won gege bi ituma re o bere si so fun okunrin yen yes odomokunrin fe ara eberu very young guy eyin ododa je ki iye re o si ologo ko di ba ko dari ko go re to jade beni ti iye eyin odo to ba si dada e gbo mi iwo toju aworan e o lati jo gbadura to ba ti bo program mu foto yen dani beni ti mo se gbadura ki foto e ko wa lowo e ala nu gbodo ri o won promise e won fele lasan lo pe ni a second gbodo wonu aye e awon elegbe re le nkoja won step up iwo joko sibe won overtake e o joko sibe
lasako on lati bebe on le paipo ipo yo bo si awon kan dide won tako awon kan dide won tako wo mo pe awon kan lo wa ni di oro eni o nilo ase kan to ma gbe o jade e gbo mi ti oluwa ti be ti e mewa ne wa ju oluwa ti emi do ani ase to ma gbe irawo re jade o ya ko wonu aye ro le amen e ka bi be ni fun mi omo de olori eso si wa ni be pelu wa yes awon si lo mo fun aha o si tumo ala wa fun wa that very young guy o de tumo ala yen o de tumo ala yen that be 2 years ago that be 2 years ago ko de ran ti e ki o ti o ran ti e nitori pe ogun aye o se ngba yen ni ko ti radu agba ni igba ta du ama agba ka bi esi fun e wa lala won ri eyan to ma se tumo fun gbogbo awon ara kabia won wa won o le se tumo e awon awo irawo won o le se tumo e awon afi osupa so aso tele won o le se tumo e ah farao ni mo wa disappointed e kan lori to tobi e lopolo ninu e ninu eyan won lele o kan farao baje nigba yen ni agbo ti se ronu pe ah ase omokunrin kan be to se tumo fun mi ninu eyi o le be ni kabiyesi yes o tumo fun olukuluku gege bi ala ti re o tumo fun olukuluku gege bi ala ti re yes o si se o si se o si tumo fun wa o si tumo fun wa bayi o si ri now nigba to wa de be e mo gba pe Joseph o so fun jo pe ma gba gbe mi o to ba de ijoba re igba ti ma yen de government ko ran ti e mo now feti bale ko gbo mi awon melo le jo gbadura awon melo le jo sise o se lu ti won de promise ye o ma se le o ma se to se won nikan lo tele won gba yen ni awon ti won se fu won lori meji won de gbagbe iwo won abandon e kale o wa joko sibe awon kan travel lo si lu ebo won de promise pe ma mu e lo be o wa joko sibe last call a second ma je kan ti e ele la fe sise lori ti ko ti e ba wa lowo e to ba lowo lo gbe ja lori asset ye mo ma ran ase jade isi agbara gboro sele itere gboro ji pada won de de ran ti eniyan modeka won de ran ti e iyan ma fi gbadura lola e te won yi bayi mo gbadura bi oluwa ti nbe ti emi re wa ni e waju oluwa eni ti emi duro ase ogo ti olore re o fi ran ti re ti alaanu re o fi ran ti re loruko jesu ase ko wonu aye e ko wo be lo ha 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 itere yi pada jesu oluwa wa amen ilo jasi ewi mi ni ajani comfort mudupe lowo olorun ba yemetu aladorin ibadan mudupe lowo olorun mustafa tori mo je gbe 50,000 naira mo de ro siwaju mo ro seyin ko si ibi ti mo le lo mo de mo ko sinu we yi pe olorun mustafa to ba le se fun mi to ba le ba mi yanju gbe se yi mo ko sibe then mo ton ko nti mo fe mo fe raja mo ko awon ja mi mo lise sinu we yi pe to ba di joba iko na se fun mi ato wo ti ma fi raja mo de dupe lowo olorun mustafa o se oko olorun ko yanju gbogbo gbe se 50,000 yen ti mo je so ngbo do se keji to du bi ojo bi 4 days ti mo lo si shop o re mi gan mo pada mo ke ma lo si le bayi so ni won pe mi wi pe ken wa gba owo kan bi pe awon ole kowo yen se owo powo yen po pe nikan lo ko fun mi pe ken lo na bo sa lo gba owo yen so mo de ra oja yen ni ojo ti mo da mo ko sinu we pe mo ni dowo yen bi ko re tona koda ojo mi loju ore tona mustafa se fun mi leleyi iwo le ri ko ma mi sare wa gba igba la re o gbogbo ẹni tó ṣàlédà ọyá ẹ lọ ra àánú gbà. Amen. Ẹ ra àánú gbà. Amen. Bẹ́ẹ̀ ṣe ti àmì yẹn máa tẹ̀, ẹ lọ ra àánú gbà. Amen. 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 Ó lé mi ó ṣàánú fẹ́ni tí màá ṣàánú fún. Gbogbo ẹni tó ti àmì dà, àánú kó dìde fún yín. Amen. Mo ní àánú dìde fún yín. Amen. Àmì ò láìka mi yẹn, mo ní àánú dìde fún yín. Amen. Ẹjọ ẹ bá mi ṣe fẹ́ fọkàn láàrin ẹ bá mi ṣe àfídíò ẹ pín káàkiri ẹ bá mi ṣe àrẹ ẹnìkan ní bọ̀dáì ẹ mélòó látọ̀ bá yín ṣe àlàrọ̀ iye tẹ́ bá mi ṣe àrẹ léwu ẹ ṣe àrẹ pé 21 times ẹ ṣe àrẹ pé 21 times mo wí pẹ̀lú májẹ̀wé ìgbè mo wí pẹ̀lú àṣẹ tá a fi pe àpòsù
Solomon ni Mustafa gbogbo eyin te wo mi gbogbo eyin te gba mi ti a mi a mi yin ni mo fe mo ri se mo ni oya eno se bi oba amen o mo ni eno se bi oba amen a mu amo mu yan se bi oba sa bi a nu ba dori eyan eyan si ku ni ku eru yo si lo se bi oba a nu to ma mu yin se bi oba ko to di ojo Friday gbogbo eyin te gbagbe geda oya aanu yen wole to bi amen mo ni aanu yen wole to bi amen a mi yen kere mo ni aanu yen wole to bi amen o aanu yen wole to yi amen e ja koruko Jesu e ke oluwa saanu me ni bi aye ti ro mi pin fi aanu gbe mi dide oya dua koruko Jesu koruko Jesu koruko Jesu video any kind of motivation share it with 21 times Olorun gbogbo to ba mi share yen wa lere ko to di Friday o ma ba mi like e ma tell love at like love at like love at like and gbogbo to ma send the message yen ipe contact senior baba se bi oba dia 419 be careful of them tori ko sa rara won yen mo gbogbo yen ni ko ke e pariwo Oluwa fanu mu metayo laaye omo ya be o ya dua o ba Jesu o ba Jesu loruko Jesu anu ma wa aye re ri ile ko anu ma si fo o si ri be ni oruko Jesu ti sagbara wa o bi gbogbo awon eyan mi e ku odun o aseyi temi ninu odun e to nbo loruko Jesu emi gigun ati alafia orun ma yo nde fun yin a ma sodun ayo ni oruko Jesu ki so luwa wa o pariwo mama baba ku si sa oluwa na laanu si bi je ti e lo gbe mi dide sada dua gbadura fun gbogbo eda to gbagbo to le ran mi se olore re ma ran ti re si rere amen pariwo ala anu ti ona ti mi le ni oluwa gbo si mi so da dua oluwa jesu oluwa jesu oluwa jesu emi mi o ala Jesus
ti e ma je kan ninu won o ma le sami meje pelu ifosoke mo mo baba ku si sa to wo ni to de gbagbo pelu ipe yi loruko Jesu orun ma na ti re sire re amen loruko Jesu agbara ti mo ni do ti ma fi bori ota mi gida isegun ti mo ni do ti ma fi boji ota mi je Jesu omo Maria eni to ni ase lowo eni to lo fun ni ise mi ati iyanu mo gbadura gbogbo en to gbo mi mi mo fa ti nbe lara re mi mo ogun to da oduro mi ma gbara to lo ni lo kiki ko gbagbo ni mo ina jade tori akope ina saju olorun o de jo ta re run nitori na ki ina ko jade bayi gbogbo agbara fa na ati ogun adani do o de pita amen ran se wa ran lo amen wa de bi giga amen o de ma dara fun amen yesu oluwa wa amen awa ta mura fun kingdom of Jordan aku mura o ma lagbara won ni ka send bi number wa lana abi message awon to send mo ti pe won a de ti soro gbo mi dada ase nla ni mo fi soro jade loruko Oluwa to da aye ati orun ni oruko Jesu aye re ma fun loruko Jesu amen gbogbo en to fe ba wa lo ti gba ta fe lo tele price e yato nisin ma announce the price here to lopolopo to wa kan fe se Friday mo ma announce here ko si nkan to wa nbe ninu e lo ti ma pa lo ti ma se ticket ninu e lo ti ma se visa ninu owo yi lo ti gbogbo nje to je laaro losan ati ni asale ninu orin ajo yi gbogbo ko to ba wo kaakiri patapata ninu owo e lo wa 800,000 enikan beni eyin te fe ba wa lo te wa ni abroad beni eyin na opolopo ti fi oruko won na se ata won ti fi number won na se pe awon lo a o jo pade lohun ka jo lo gbadura won so fo pe awon bi kan be to ni agbara ta agbara jo debe beni ka fuju gande ati awon iko lohun tori pe mo ibi kan wa pataki fun awon iko lohun ati awon eyan ti won fe de bi giga beni ibi eyan na ni woni Elijah to ti gbagbara lara Elijah ni ojo na ase ise ko meji agbara ti nbe lara Elijah o koja sara Elijah ni ojo na ni ogu e jade awon elegbere teriba fun ase kan wa nbe ta ma lo Dead Sea awon wa la ya be agbemi ki se ninu e ko ba wo odo yen gbogbo kokoro ati ogun ara eniyan o ma pare sibe awon ase la ba lo ne irin ajo yi mo ti wa pe akumura be ni loruko Oluwa to da yi ati orun mo so fun pe aye re ma fo amen to ba po ni pade agbara lati se bi oba laaro yi mu foto e dani eyin odo e mura ja gbadua adura lo ngba agbara o ki gba mummy ati daddy onde ku wa lo ni e ja jo gbadura to ba ti bi ore meji agugu so po lo si ijo sebi oba won agbe owa be latago meji abo ni ipade ti bere titi di agumo kanla gerege to aba de junction airport ni waju Nigeria building so pe olo church sebi oba adura je ma ni agbara o de ma se wonder loruko Jesu aye re ma fo amen o ma dara fo amen o ma dara fo amen o ma dara fo ipade ti ana o ni agbara ni ado to ni to ma le gan foto e ko wa lowo e ja jo pade won promise e won se o wo ke ola won je ogun lasoko aseko lo ba gbogbo e jade ja pade ibi kibi to ba wa ni Ekiti ma bo ni ilu Ado to ba ti de Ado ma bo ni junction 5 yi to ba ti de be wa so pe o n lo si Ekiti parapo pavilion ja pade nbe taxi ma gbo wa be okada ma gbo wa be a wa jo pade a jo gbadua to ba n gboko bo ma drive ona dat ti de be beni aye de gba wa a jo gbadua iya lo de sel ago mele la o bere a o bere ni ago mele a o pari la ago meje e gbo mi bi Oluwa ti nbe ti emi re wa me wa jo Oluwa ti emi go aye re ma fo amen ipo e ma jade amen ipo e ma jade amen foto re o se pataki abi ko wa ninu answer te ta ba tin gbadua wa na soke so pe aworan olorun ni aworan mi ha aworan olorun ni aworan mi ha eniyan ti o mo mi je ko aworan mi aworan olorun ni aworan
0704178-0219. Send the message at the late 0808208888. Lord, call this or that day. Amen. Only one should be your back. Amen. Only one should be your back. Amen. All of us is your locker. Let us your uncle for Ishan and Shay. Let us support the program with offer send. Abe, why? What corner by select 3032670285 Mustafa Solomon Moses Loma Begade ni Fort Bank Loru Kodjes Ayera 4. Amen. Ni Olojo Ebi atete se wedding anniversary ete what wa ju mo sure ni oruko Oluwa Olorun awon ogun Olorun Israel mo wi fo pe ni oruko re Ayera 4. Amen. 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 Igbeyawo re ton lo tiko ton lo tiko loruko ni oya ko gba ju se amen o ma gara fun e ma kore fun won. Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. Na fort na soke mo duro bi woli olorun alaye emi so aso tele gaga bi woli eni to ma sanu e eni ti e to re wa lowo e eni ti o fa soke aworan yen oro afi han loruko Jesus. Amen. Olorun to da Joseph lo to da Monday Caro loruko yi o ma da lo. Amen. Aye ra fa o ma ni tumo wa pade alaanu leyin olude yi leyin odun yi loruko yi o ya lo se bi oba. Amen. Be ni yo ri amore dayo amu won le ri kan. Amen. Jesus oluwa wa. Amen. Ko ju se nikan so fun pe emi gangan America. Ipinle Ekiti ti setan lati gbalejo Oluwa Apostle Doctor SMO Mustafa JP Deo Ekiti for Christ 2021 Open Air Crusade Otiya o Otiya Ekiti kete tun ya ye jade ma bo wa pade run se Olorun alaye omi mi to mi gbogba gaye titi fun sami ati se yanu lala woli ti na ni mi ma jo yi ninu e Apostle Doctor SMO Mustafa Baba Sebi Oba Ekiti for Christ Open Air Crusade Ah, ma bere lojo Monday July 19 titi wa Friday July 23 odun yi ni Ekiti Parapo Pavilion ko wa lona New Yin Road sagbe Central Bank Adu Ekiti ago meri role ni soji alagbara nla yi o ma waye lojojumo ma gbe oro aye eto Jesu ni se yanu bo arugo ojo ti se tan lati dan odu are akori soji yi ni divine help irolowo la